Alákọ̀ọ́kọ́ àgùntàn. Ení. Àmọ́ bẹ́ẹ̀ tí mo pè lẹ́yìn. Èmi ọmọ bẹ́ẹ̀ tí àgùntàn náà ní kò yàtọ̀. Ẹlẹ́kejì pẹ́pẹ́yẹ. Pẹ́pẹ́yẹ sẹ́bẹ̀ náà lẹ́ ń pè big madam tóun máa ń rìn báyìí. Ẹlẹ́kẹta adìyẹ. Adìyẹ kílẹ̀ adìyẹ náà kẹ́ pé. Bẹ́ẹ̀ bá tọ́mọ bíi tàgùntàn wọ́n máa ṣe wàhálà ọmọláyé àmọ́ wà ní jèrè ọmọ. wọn ò kí ń jèrè ẹ̀ gbogbo abiyamọ tí ń tọ́ ọmọ bí àgùntàn ọmọ sọ ni wọ́n rí wọn eré jẹ lára ẹ̀. àgùntàn yìí sábà bímọ mẹ́ta o. orí à. àwọn ọmọ ọdún àgùntàn tilẹ̀ yìí. bákan náà làgùntàn rí wọ́n bá gba abẹ́rẹ́ sí i lókù. ẹyọkan àbí méjì. ọ̀tán àgùntàn náà làgùntàn máa jẹ́. bágùntàn bá bímọ tiẹ̀ kalẹ̀ ìmọ̀ tàn lẹ̀. yóò tàn lẹ̀ yóò sùn tì í ní arọ́ kanra. tọ́ba fún ọ lọ́mọ tó sùn yóò wá sùn tì. yóò wá sùn tì í. tọ́ba ya yọ kó lára ẹ̀ torí pé ìyájú. yóò sùn díẹ̀. yóò tún sùn díẹ̀. yóò tún sùn díẹ̀. kọ̀yájú yóò kẹ̀ yọ kọ́rọ́. ọlọ́nu. o ti lọ. bọ́bọ́ wa padà dé tí ọba ọmọ rẹ̀ ń bi tó sùn sí mọ́. bọ́yọ̀ máa rìn lọ àbí wọ́n jí gbé yọ̀ máa fi bò sí bọnu. nǹkan bẹ́ẹ̀ nǹkan bẹ́ẹ̀ kíni bẹ́ẹ̀ bó ṣe ranù lọ tán jọ ọmọ gbé wọ́n lé mi nǹkan bẹ́ẹ̀. ẹni bá máa ṣe bíi tàgùntàn òde lílọ yóò pàtàkì lọ́dọ̀ ìgbésí ayé ọmọ rẹ̀ lọ. káyì. ọ̀ṣọ́ ayé. ọ̀ṣọ́ ayé ni ó kó sí lẹ́mìí kò sí iye tí ò lè fi ra aṣọ àti góòlù ẹ wá ní ọwọ́ anáwó lérí ọmọ wò kárí yóò dìjà. ọ̀ṣọ́ ayé. yọ pàtàkì ẹ̀. ẹlẹ́kejì. naam. òun ni pẹ́pẹ́yẹ. òun náà ni pẹ́pẹ́yẹ big madam. òun lè yí ẹyin tí ó tó 40. bẹ́ẹ̀ni sínú ẹni ó ní ó dùn pé yes lọ́dún yìí wọ́n parí ilé mi. Ọlọ́run sì bàlùbáríkà sára pẹ́pẹ́yẹ débi. lẹ́ẹ̀kan náà. tí ó sọ̀dọ̀ ọmọ. bẹ́ẹ̀ni yọ balance owó mọ́tò. bẹ́ẹ̀ni. àfa akramakumullah. ẹni ó ní náà bá rí gbà tó bá pamọ́. yes yọ máa yọ sọ ni pé yes pẹ́pẹ́yẹ mi ti pamọ́ ẹ dáràn ládùúgbò yìí. ẹ dáràn ládùúgbò yìí pẹ́pẹ́yẹ mi pamọ́ 40 ẹgbẹ́. ọba àdìjẹ tí ọba kọ́ ọmọ jáde yẹ wà dàníyà. àdàníyà ni wọ́n lọ́hùn. ani wọ́n lọ́hùn. ó ní iye mo yé o. o sì ní npa mọ pa mi ò ní jí fọmọta. n ó kó wọn bóde báyìí tó bá wù ọ́ fi hàn sí. ara tó wù Ọlọ́run fi wọ́n dá. yẹ wà yà fún wa báyìí. yọ máa ṣe síkìrì tẹ̀lé wọn. ọmọ pẹ́pẹ́yẹ ni ó ṣáájú ìyá máa tẹ̀lé wọn yẹ máa dá síkìrì tẹ̀lé ẹ̀. àwọn tó bá jẹ́ kọ́ndìríyà síkìrì àǹfààsì yẹ pẹ́pẹ́yẹ lọ́kọ́ sí. bẹ́ẹ̀ni. àṣẹṣe wù kan lòun náà. afa yìí. ọ̀kan mọ́ máa tọ́jú ni. ọmọ pẹ́pẹ́yẹ ní ṣáájú tìyà tẹ̀lé. Allah. ajiga ni. ń dáhùn. àgbàrá òjọba àkúmẹ́wàá. mọ́tò ọba tẹ̀. ẹ bá máa jí kó lẹ́yìn rẹ̀. o afa. baba. ìgbà táwọn ọmọ ní ọba yìí wọ́n lè má ṣe kú ju méjì lọ. Allah. ẹni bá ń tọmọ bíi pẹ́pẹ́ jì lọ. Allah. ẹni bá ń tọmọ bíi pẹ́pẹ́yẹ wọ́n máa ń sọ̀fọ̀ ọmọ láyé ni. subhanallah. irú ya bẹ́ẹ̀ afa baba òní ní mọ̀ràdì mi fọ́ mi láyé àfi birthday. birthday ni bí ọba ti rí i ṣe ìrònú ó sì bá. afa yìí baba ọmọ ní ma ń kọ̀ntún wọn láti kéke. bẹ́ẹ̀ni. ìyẹ́ wò lè kọ̀ntún ọmọ yẹn. káì. ẹ má tọmọ bíi ti pẹ́pẹ́yẹ. ẹ má tọmọ bíi pẹ́pẹ́yẹ o. ẹ sì má tọmọ bíi ti àgùntàn. ẹlẹ́kẹta kàkẹ́ ànábì. baba ẹ̀ ní dààmú. àmín. ó ládìẹ. bá di ọba pamọ́jẹ yọ kan lọ kò ní gbà kóso bòmí àfàbẹ́rẹ́. àyọ̀rá gàbó nǹkan ẹ̀ mọ́lẹ̀ ni. bẹ́ẹ̀ni. bí adìẹ bá sì pamọ́ bó tilẹ̀ kọ́ mọ́ rí yọ pọ̀ tó yọrọ gàbó kẹ báyìí. yọ̀rá gàbó ni. ìyá adìẹ ní ṣáájú táwọn ọmọ rẹ̀ tẹ̀lé. bẹ́ẹ̀ni. àfàtọ́ ga. akramakumul karim. èyí tó bá bẹ́ síwájú kọjá ìyá wọn yọ wá sí kínní. yọ wá pè padà kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ wá ní àìsáájú yẹn ni. bí kan bá gbé ayán. tí n bá ń gbé sá lọ. ahlan wa sahlan. ìyá wa dé. ahlan bikum. ahlan wa sahlan. ẹ máa wọlé ẹ máa wọlé. bí kan bá gbé ayán tí ń sá lọ. ìyá wa lé ìyá wa gbà lẹ́nu rẹ̀ pé. ayídájẹ́ ayídájẹ́ àfẹnujá fáwọn yòókù. yóò fẹnujá fáwọn yòókù ni. ẹ̀yin ya ẹ má tọmọ bíi ti àgùntàn. ẹ má sì tọmọ bíi pẹ́pẹ́yẹ. ẹ lọ tọmọ bíi ta díẹ̀. ṣé ń gbọ́ báyìí. tí ì bá ṣe kádàrá Ọlọ́run làṣàfihàn ọmọ díẹ̀ gbé. bọ́bá ẹsẹ̀ pamọ́ gan ìwọ tó ń sin ò lè súnmọ́ àwọn ti dẹ́kun.
ẹ ra gàbó gbogbo tẹ́bí. ẹ ra gàbó wọn o.